àtúnkù ọjọ́ méjì ọjọ́ mẹ́ta gbogbo àgbáyé o. Mo kí gbogbo yín lágbàáyé, àdúrà gbogbo yín ó gbà, ọ̀rọ̀ yín á dayọ̀, Olódùmarè á gbọ́ ti yín. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ wo èyí tí mo mà tó mọ́ wá fún yín lónìí, Yorùbá Ṣemba TV. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ Yorùbá, àfi ọmọ àlè nìkan ni ò lè gbọ́ Yorùbá. Yorùbá Ṣemba TV, ẹ lọ rè máa wò ó. Kò sí bọ́ ṣe lè wò tọ́ ní lówó lọ́wọ́, kò sí bọ́ ṣe lè wò tọ́ ní ọlámọ́lá. Yorùbá Ṣemba TV, ó yá gbogbo yín ẹ tẹ́wọ́ àdúrà. Ẹ pé pa ògbò là pé fá, ẹgbẹ́ torí ọlá kodù, tẹ̀tẹ̀rẹ̀ gún abìdí gbòdògbòdò. Orúkọ tá a kórìṣà aláàpọ̀ ẹ má ti forí là pò. Orúkọ tá a pèsè ọ̀dàrà fọ́ọ̀mù bá balẹ̀ omi alápá. Gbogbo yín pátá ẹ̀ lápáre láàrin ilẹ̀kẹ̀ ní ẹ̀ láti là. Gbogbo yín lẹ̀ bá wọn là. Àbòtán lórí sábò bí ìgbín, bí ìgbín bá dẹnu délé àjìfà, èrè gbogbo máa jẹ́ tiyín. Ó ti rí bẹ́ẹ̀. Yorùbá Ṣemba TV, ó ti ṣe bẹ́ẹ̀. Asọ́ṣẹ́ ní t'Olódùmarè, Olódùmarè kì í sọ tiẹ̀ kó má ṣẹ. Tìmọ́lá lámà gámà má tí ní wo àgbò mọ́rí. Ohun tí ẹ̀wí ayé bá wí nílé ayé ńlẹ̀ gbọ̀rún gbà. Kẹlẹ̀mbì ò lápá, kẹlẹ̀mbì ò lẹ́sẹ̀, má ti ní mọ́gìrì. Bá kéke bá kégi nígbó olúgbọ̀rún àgbà. Èyí mo fẹnu mi sọ fún gbogbo yín lọ́jọ́ tòní. Ó dìre fún gbogbo yín. Ó ti rí bẹ́ẹ̀.